Àpáta ìgbàlà wa, Ọlọ́run mímọ́ tó ń ṣe mímọ́, tó ń jẹ mímọ́, tó ń wọ mímọ́, tó ń lo mímọ́. Ògo ni forúkọ rẹ o. A gbé ọ̀gá àjúbà rẹ, a wárìrì níwájú rẹ, a fọpẹ́ fún ọ, a fògo fún ọ, a bọlá fún ọ, a fìyìn fún ọ, fún àánú rẹ, fún òdodo rẹ, fún òtítọ́ rẹ, fún ìrànlọ́wọ́ rẹ, fún àtìlẹ́yìn rẹ, fún ìfẹ́ tó ní sí wa. Ògo ni forúkọ rẹ o. Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé lónìí tẹ́wọ́ gba ìyìn wa. Adúpẹ́ torí pé o mú wa sùn láyọ̀, tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. O jẹ́ kí ewu ayé wu wá, bẹ́ẹ̀ ni ìmọ̀ta ò ṣẹ́ mọ́ wa lára. Ògo ni forúkọ rẹ o. Ọlọ́run ìjìnlẹ̀, Ọlọ́run gba ìyìn, kó gba ọpẹ́ wa. Adúpẹ́ fún àánú tá a rí gbà, fún ojú rere, fún ìfẹ́ rẹ, fún àánú rẹ. Ògo ni fún ọ. Ọlọ́run gba ìyìn wa. Ayérayé tẹ́wọ́ gba ọpẹ́ wa. Orúkọ Jésù tẹ́wọ́ gba ìyìn wa. Ayérayé lónìí tọrọ abẹ̀bẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run gba ọpẹ́ wa. Orúkọ Jésù. Ọlọ́run gba ìyìn wa. Lórúkọ Jésù. Ayérayé, a ò lè dúpẹ́ tán, a ò lè yìn ọ́ tán. Orúkọ Jésù tẹ́wọ́ gba ìyìn àtọpẹ́ wa. Ògo ni f'Olúwa tó ṣe ohun ńlá. Ìfẹ́ ló mú kó fún wa lé ọmọ rẹ̀. Ẹni tó fẹ́mi rẹ̀ lélẹ́fẹ̀ẹ́ ṣẹ́ wá. Tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Yìn Olúwa, yìn Olúwa, fìyìn fún Olúwa. Yìn Olúwa, yìn Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀. Ká tọ̀ bàbá wa lọ lórúkọ Jésù. Wá kájọ fògo fún oníṣẹ́ yanu. Ògo ni forúkọ rẹ. Ọlọ́run gba ọpẹ́ wa. Àtọ̀rọ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí. Ọlọ́run dáríjì wa. Gbogbo àìṣedéédé wa pátápátá. Ọlọ́run ṣàánú fún wa. Foríjì wa lónìí o. A bẹ̀bẹ̀ nípa àánú rẹ. Orúkọ Jésù ẹ̀mí mímọ́ má jẹ́ ó dágbére fún wa lónìí. Ọlọ́run ìjìnlẹ̀ máa bá wa lọ. Orúkọ Jésù lónìí má jẹ́ àgbàgbà tí àdúrà kó ràn wá lọ́wọ́. Òní ní ọjọ́ 17 àdúrà yìí. Orúkọ Jésù gba ọpẹ́ wa. Jésù Olúwa wa. Àmín. Mo kà láti inú ìwé Sáàmù orí 19, Psalm 91 verse 7. Bíbélì sọ wípé ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárún lé apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. 1,000 shall fall at the side, and 10,000 at the right hand, but it shall not come near thee. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárún lé apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Wàá sọ fún Ọlọ́run, Olúwa, lé tó kù kọ́dọ̀ parí. Orúkọ Jésù, búburú má jẹ́ ó ṣubú lù mí. Orúkọ Jésù, àrùnkárùn má jẹ́ ó súnmọ́ ilé mi. Búburú má jẹ́ ó ṣubú lù mí. Orúkọ Jésù, ṣàánú fún mi. Búburú má jẹ́ ó ṣubú lù mí. Orúkọ Jésù, àrùnkárùn má jẹ́ ó súnmọ́ ilé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Daddy, I pray in the remaining of this year, in the name of Jesus, evil will not fall on me. In the name of Jesus Christ. Lórúkọ Jésù, búburú ò ní ṣubú lù mí. Àrùnkárùn ò ní súnmọ́ ilé mi. Búburú ò ní ṣubú lù àwọn ọmọ mi. Àrùnkárùn ò ní súnmọ́ ilé mi. Búburú ò ní ṣubú lù ọkọ mi. Àrùnkárùn ò ní súnmọ́ ilé mi. Búburú ò ní ṣubú lù ìyá mi. Àrùnkárùn ò ní súnmọ́ ilé mi. Búburú ò ní ṣubú mọ́ àwọn ẹ̀gbọ́n àbúrò mi. Àrùnkárùn ò ní súnmọ́ ilé mi. Búburú ò ní ṣubú mọ́ ọmọ ọkọ, ọmọ ìyá, aya ọmọ ìyá, ọmọ ìyá. Àrùnkárùn ò ní súnmọ́ ilé mi lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ìbànújẹ́ tó kù kọ́dọ̀ parí. Ìṣẹ̀dá mi kọ́ lórúkọ Jésù. Gbogbo ẹkún tó kù kọ́dọ̀ parí. Gbogbo ìṣòro, gbogbo àdánù tó kù kọ́dọ̀ parí. Tèmi kọ́ lórúkọ Jésù. Ìṣẹ̀dá mi kọ́, orí mi kọ́ lórúkọ Jésù. Orí mi kọ́ ikú ọmọ. Orí mi kọ́ ìbànújẹ́. Orúkọ Jésù. Orí mi kọ́. Ìṣẹ̀dá mi kọ́ ibi. Orí mi kọ́ o. Ìṣẹ̀dá mi kọ́ ibi. Ẹlẹ́dà mi kọ̀ ohun tí ó dá o. Orí mi kọ́. Ẹlẹ́dà rẹ̀ kọ̀ ohun tí ó dá o. Orí wa kọ́ ya. Orúkọ Jésù. Orí mi kọ́ ìbànújẹ́. Orí mi kọ́ ikú ọmọ. Orí mi kọ́ ikú ọkọ. Orí mi kọ́ ikú aya. Orí mi kọ́ ikú ìyá. Orí mi kọ́ ikú ẹ̀gbọ́n àbúrò. Orí mi kọ́ ikú lórúkọ Jésù. Ìṣẹ̀dá mi kọ́ ikú.
tèmi kọ́ lórúkọ Jésù. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run lórúkọ Jésù lè tó kù kó dùn ó parí lórúkọ Jésù. Ogun gbé sílé gbé sóde orúkọ Jésù. Ọlọ́run jàre má jò ya lé mi. Ogun gbé sílé gbé sóde. Ogun omi ò tó ẹ̀jẹ̀ ò tó. Ogun àìsàn ní orúkọ Jésù má jò ya ilé mi. Olúwa lé jìnnà sí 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 mi. Ogun gbé sílé gbé sóde. Jésù lé jìnnà. Jésù lé jìnnà. Jésù lé jìnnà. Jésù lé jìnnà. Tèmi kọ́ lé jìnnà. Jésù lé jìnnà lórúkọ Jésù. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù lè tó kù kọ́dún parí lórúkọ Jésù. Mo bẹ̀ ọ́ Ọlọ́run àgbáyé o, èpè má jò mọ́ mi orúkọ Jésù. Èpè má jò mọ́ mi. Èpè má jò mọ́ ilé mi. Èpè má jò mọ́ ẹbí mi. Wọ́n lè pè ló mọ̀ orúkọ Jésù. Má jẹ́ rìn ní bèbè èpè lórúkọ Jésù. Èpè má jò mọ́ mi lè tó kù kọ́dún parí. Ìṣẹ̀dá mi má jò gbàbọ̀dè lórúkọ Jésù. Èpè má jò mọ́ mi lórúkọ Jésù. Èpè má jò mọ́ mi. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. I will not be caused in the remaining of this year. My home will not be caused. My children will not be caused. My family will not be caused. In the name of Jesus Christ. Èpè ò ní mọ́ mi. Ó kéré ni. Ó tóbi ni. Èpè ò ní mọ́ mi lórúkọ Jésù. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí lórúkọ Jésù. Gbogbo ìgbìmọ̀ táyé bá gbìmọ̀ lórí ayé mi, Olúwa tú wọn ká. Olúwa tú ìpinnu wọn ká lórí mi. Olúwa tú ìmọ̀ wọn ká lórúkọ Jésù. Olúwa o, gbogbo ìmọ̀ tí Sátánì lè máa gbé lórí ayé mi lè tó kù kọ́dún ó parí, tí ọ̀tá lè máa gbé lórí ilé mi, lórí ẹbí mi, Olúwa tú ká. Ìmọ̀kímọ̀ ò máa gbọ́dọ̀ ṣẹ lé mi lórí o. Ètekéte ò lè dúró o, torí pé ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni tó bá dìtẹ̀ mí, gbogbo ẹnikẹ́ni tó bá kó ìpéjọpọ̀ tí kì í ṣe ti Ọlọ́run nípa mi lè tó kù kọ́dún ó parí, finá tú wọn ká. Olúwa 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 tú wọn ká. Finá tú wọn ká. Finá tú wọn ká. Fàrà tú wọn ká. Finá tú wọn ká. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run lórúkọ Jésù. Gbogbo ẹnikẹ́ni ọkùnrin obìnrin onílé àlejò ní lórúkọ Jésù tó ń gbìmọ̀ ìtúká nínú ilé mi, nínú ẹbí mi, tó ń gbìmọ̀ kí gbogbo ohun kó dojúrú fún mi lórúkọ Jésù. Irú ẹni bẹ́ẹ̀ orúkọ Jésù lónìí nípa àṣẹ Olódùmarè, Ọlọ́run ò bá mi fi sí ìhámọ́. Olúwa fi sí ìpamọ́. Olúwa fi sí ìhámọ́. Olúwa fi sí ìhámọ́. Olúwa fi sí ìhámọ́. Olúwa fi sí ìhámọ́. Whosoever that wants my life to be destroyed, to be scattered in the remaining of this year, Daddy, I pray, oh God, arrest them, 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 in Jesus' name. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé ilé mi wọ̀. Olúwa daṣọ ìbò wá. Olúwa daṣọ àṣírí bò wá lórúkọ Jésù. Aṣọ àṣírí má jò tú mọ́ wa lára orúkọ Jésù. Olúwa daṣọ àṣírí bò wá lè tó kù kọ́dún ó parí in the name of Jesus. Daddy, you will cover us in the remaining of this year. You will guide us and protect us, oh God, in the name of Jesus Christ. Your garment of protection will not be torn in our life in the name of Jesus Christ. Daddy, we pray, oh God, that you will cover us with your garment of protection in the name of Jesus Christ, that we will not be misled in the name of Jesus Christ. A ò ní ṣìrìn lè tó kù kọ́dún ó parí o. Orúkọ Jésù daṣọ ìbò wá. Olúwa daṣọ àṣírí bò wá. Olúwa daṣọ ìbò wá. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run lè tó kù kọ́dún ó parí lórúkọ Jésù. Mo bẹ̀ ọ́ nípa àánú rẹ. Olúwa ṣọdún fún mi. Olúwa ṣọdún fún mi. Olúwa ta mí lọ́rẹ ọdún. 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 Olúwa fi ìbùkún rẹ fún mi. Olúwa fi àánú rẹ fún mi. Olúwa fi àánú rẹ hàn fún mi. Olúwa fi ìbùkún rẹ hàn fún mi lórúkọ Jésù. Olúwa ṣọdún ayọ̀ fún mi. Olúwa ṣọdún ayọ̀ fún mi. Daddy, bless me, O God, in the remaining of this year. Send an helper to me. Send an assistant to me. Let me see your goodness in the name of Jesus.
Jesus Christ. Let me find your favor in the name of Jesus Christ. Let your favor locate me in Jesus' name. Daddy, have your will, God, in the remaining of this year. Let tó kù kọ́dún parí. Olúwa ṣọdún ayọ̀ fún mi. Olúwa rán ìrànlọ́wọ́ fún mi. Lórúkọ Jésù. Olúwa ṣohun rere nínú ayé mi. Olúwa ṣohun tuntun. Olúwa ṣohun tó dára. Jésù Olúwa wa. Wá sọ fún Ọlọ́run Olúwa lè tó kù kọ́dún parí. Lórúkọ Jésù. Mo bẹ̀ ọ́ nípa àánú rẹ. Orúkọ Jésù. Agbára rẹ má jẹ́ ó sá kúrò nínú ayé mi. Agbára Ọlọ́run má jẹ́ ó fi mí sílẹ̀. Agbára Ọlọ́run jẹ́ ó gbé mi ró. Agbára Ọlọ́run má jẹ́ ó fi mí sílẹ̀. Lórúkọ Jésù. Olúwa wà pẹ̀lú mi. Jésù Olúwa wa. Ọlọ́run ìṣẹ̀dá, ìwọ nìkan ni ògo, ọlá àti ìyìn yẹ. A gbé ọ̀gá lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa. Orúkọ Jésù tẹ́wọ́ gba ìyìn wa. Bá a ti ń lọ lónìí orúkọ Jésù máa bá wa lọ. Má jẹ́ aṣìrìn lónìí o. Má jẹ́ aṣẹ̀ṣẹ̀ gbé. Má jẹ́ afẹsẹ̀ kọ. Má jẹ́ atẹlẹ̀ lójú lórúkọ Jésù. Òní ni ọjọ́ kẹtàdínlógún àdúrà yìí, 17th day. Orúkọ Jésù. Àdúrà má jẹ́ ó ṣe tiwa tì. Àdúrà wa jẹ́ ó gbà. Jẹ́ a lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ a rí pé a gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. Yóò dára fún wa lórúkọ Jésù. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bolanle Olatobi Olofilóye. God bless you all. Amen. And please, you can see the full prayer on our Facebook and YouTube. The Lord bless you in Jesus' name. Amen.